àsìkò kọ̀ṣúnà abimeleki ọba ìlú gera àti pikọli yọ jẹ́ eléré ogun rẹ̀ wá ọ̀dọ̀ abrahamu. abimeleki sì sọ fún abrahamu pé rí ọlọ́run wà pẹ̀lú rẹ̀, iná gbogbo ohun yóò ń ṣe ìsẹ̀yìn búran mi ibìyẹ orúkọ ọlọ́run pé rí ọ̀ní dà mí ọ sì ní dà àwọn ọmọ mi àbí àwọn ọmọ ọmọ mi, àmọ́ pé rí ẹ fún ojú ire ìyẹn mo fún hàn sí ẹ hàn sí mi náà àti sí àwọn ònìyàn orílẹ̀-èdè yóò ń gbéye ìpẹ́ àjèjì. abrahamu sì dá ohùn aṣọ fún pé rí ẹ mo búran. abrahamu sì lo àǹfààní náà á dẹ̀sùn fún abimeleki ipa kànga omi kan ìyẹ́ àwọn ìránṣẹ́ rẹ̀ fagbára gbà. abimeleki sì dá abrahamu ohùn aṣọ fún pé rí ìmọ̀ oníyàn oṣù nìyẹn ìwé náà káyọ̀ òfin tó méjì ẹni lè ń gbọ́. abrahamu sì mú àwọn àgùntàn àwọn ewúrẹ́ àtàwọn màlúù á fún abimeleki, àwọn méjèèjì sì bára wọn dá májẹ̀mú. ẹ̀yìn náà abrahamu mú ọmọ àgùntàn méje sọ́tọ̀, abimeleki sì béèrè ọ́ fún pé rí kódé yóò mú àwọn ọmọ àgùntàn méje wọn yẹn sọ́tọ̀. abrahamu sì dá ohùn aṣọ fún pé rí tẹ́wọ́ gba àwọn ọmọ àgùntàn méje jẹ́ ọwọ́ mi, oníyà á sì jẹ́ èrí pé rí èmi ló wá kànga omi náà. ìtorí náà lọ fún pé ibẹ̀ ṣébà èyí ó túmọ̀ sí kànga ìbúran, nítorí pé rí ibẹ̀ làwọn méjèèjì gbé búran fúnra wọn. ẹ̀yìn ìgbẹ̀yẹ abrahamu àti abimeleki dá májẹ̀mú ibẹ̀ ṣébà. abimeleki àti pikọli ìyọ́ jẹ́ eléré ogun rẹ̀ sì dìde á padà lọ orílẹ̀-èdè àwọn filistini. abrahamu sì gbin igi tamarisi kan sí bẹ́ṣẹ́bà. abrahamu sì ké pe orúkọ olúwa ọlọ́run ọlọ́run ayérayé abrahamu tó gbé orílẹ̀-èdè àwọn filistini fún ìgbà pípẹ́.